kú dédé àkókò yìí o gbogbo ẹ̀yin olólùfẹ́ Jígí Alára ìkànnì kẹrìnlélógún tó fìdí pagbá sílùú Ìbàdàn nípínlẹ̀ Ọ̀yọ́ níbi táwa ti máa ka ìròyìn gẹ́gẹ́ bí àkọlé ìtàn níbi tí àwọn òkè ti sọ irọ́ di ọ̀rọ̀ ká tó rọ̀rọ̀ sọ torí pẹ̀lú mi sí Odùduwà ó ní gbogbo ìròyìn tó ń jáde lẹ́nu wa orúkọ ọmọ báyìí nìjánu ọmọ okùn tẹ́rí yẹn nìjánu ẹ̀sìn Imam Abdulwaheed òun náà lórúkọ tèmi jẹ́ o akínyìn gbogbo ẹ̀yin olólùfẹ́ wa tẹ́ẹ̀lé mọ́ tẹ́tí gbọ́ ìkànnì Jígí Alára tẹ́ẹ̀lé mọ́ wò wá ojú tẹ́ fi ń wò wá kò ní fọ́ o etí tẹ́ fi ń gbọ́ wa kò ní di èwo la tún mú wá fótò ní ẹ̀tọ́ máa bá wa ká lọ. ṣé òótọ́ ni pé ajínigbé tú aláboyún àtàwọn ọmọ rẹ̀ sílẹ̀ lẹ́yìn tí Sunday Igboho fún wọn ní gbèdéke wákàtí méjì? ìròyìn tó ń lọ nígboro ti sọ pé ìdílé kan tó wà ní àhámọ́ àwọn ajínigbé ní ìlú Ìgbòho ìpínlẹ̀ Ọ̀yọ́ ti gba ìtúsílẹ̀ lẹ́yìn tí olóyè Sunday Adéyẹmọ tí ọ̀pọ̀ mọ̀ sí Sunday Igboho fún àwọn ajínigbé náà ní gbèdéke wákàtí méjì láti tú àwọn ẹbí náà sílẹ̀ wò. èyí mú kí àwọn èèyàn ìlú náà bẹ̀rẹ̀ sí ní fò fáyọ̀ tí inú wọn sì ń dùn sí ìtúsílẹ̀ àwọn aráàlú ọ̀hún tí wọ́n sì fi ijó pàdé àwọn tó gba ìtúsílẹ̀ náà. fídíò kan tó wà lórí ayélujára ṣàfihàn báwọn èèyàn ṣe ń fi ijó pàdé aláboyún kan àbúrò rẹ̀ àtàwọn ọmọ rẹ̀ tí wọ́n gba ìtúsílẹ̀ kúrò ní àhámọ́ àwọn ajínigbé tó ń da gbègbè náà láàmú o. ìgbésẹ̀ yìí ló ń wáyé lẹ́yìn tí Sunday Igboho ṣèkìlọ̀ fáwọn olórí àwọn Fúlàní tó ń gbé nínú ìlú Ìgbòho lórí bí ìjínigbé ṣe ń peléke sí ní gbogbo agbègbè náà. fídíò kan tó wà lórí ayélujára ṣáájú ìròyìn ó sọ pé ìdílé náà ti gba ìtúsílẹ̀ bẹ́ẹ̀ ló ṣàfihàn ibi tí Sunday Igboho ti ń bá àwọn olórí àwọn Fúlàní sọ̀rọ̀ ní ààfin ọba ìlú Ìgbòho tó sì ń fi ìtara hàn lórí bí ètò ààbò ṣe ti mẹ́hẹ nílùú náà o. Ìgbòho fẹ̀sùn kàn pé àwọn Fúlàní àwọn afurasí tó ń jí àwọn èèyàn gbé ní agbègbè náà àti pé òun kò ní káwọ́rọ̀ o ní ìlú bàbá òun kí òun máa wo àwọn ajínigbé náà láti máa da nǹkan rú o. ó fẹ̀sùn kàn pé àwọn ajínigbé tó gbé aláboyún náà àtàwọn ọmọ rẹ̀ béèrè fún owó ìtúsílẹ̀ láti tú àwọn èèyàn náà sílẹ̀ àmọ́ níṣe ni wọ́n pa ẹni tó gbé owó náà lọ fún wọn o láì tú àwọn èèyàn wọn sílẹ̀. ọ̀ọ́dúnrún mílíọ̀nù náírà ni àwọn ajínigbé náà kọ́kọ́ béèrè fún láti gba ìtúsílẹ̀ àwọn èèyàn náà kí wọ́n tó dín kù sí 150 mílíọ̀nù náírà. Ìgbòho ní àwọn ajínigbé kò ní máa sọsẹ́ ní ìlú abínibí òun kí òun máa wòran o àti pé èyí tí wọ́n ń ṣe yìí ni wọ́n gbọ́dọ̀ fi sòpin ìwà bẹ́ẹ̀. ó ní òun kò ní gbà kí wọ́n máa ṣe àwọn nǹkan tí òun ń jà fún òpin rẹ̀ nínú ìlú míì òun ò ní gbà láti jẹ́ kó máa wáyé o nílùú bàbá tó bí òun lọ́mọ àti pé àwọn ajínigbé máa kan ìdí nínú iyọ̀ tí wọn kò bá tú àwọn èèyàn náà sílẹ̀ láàrin wákàtí méjì o. ó fi kún pé nítorí ọba ìlú àwọn kò fẹ́ kí ọ̀rọ̀ náà mú ìjà dání ni òun fi ń bá àwọn èèyàn náà sọ̀rọ̀ nítùbí nùdí tí òun fi ṣe sùúrù láti máa ṣe ohun gbogbo nírọ̀wọ́rọ̀sẹ̀. nígbẹ̀yìn àwọn adarí Fúlàní ní agbègbè náà gba ìtúsílẹ̀ aláboyún náà àtàwọn ọmọ rẹ̀ kí gbèdéke wákàtí méjì tí Sunday Igboho fún wọn tó pé. ẹ̀wẹ̀ àwọn aláṣẹ ìjọba ìbílẹ̀ Òre ló pé ìlú Ìgbòho tí wọ́n ti jí àwọn èèyàn náà gbé ti sọ pé irọ́ ni ìròyìn eléyìí tó ń mìlú tìtìtì lórí ẹ̀rọ ayélujára o lẹ́yìn tí Sunday Igboho bá àwọn Fúlàní kan sọ̀rọ̀ níbi lórí ọ̀rọ̀ ìjínigbé eléyìí tó ṣẹlẹ̀. nínú àtẹ̀jáde kan tí alága kanṣu náà Jacob Olúwalé Ògúndìran fi léde lọ́jọ́ Àìkú ó ní irọ́ ni ìròyìn ìtúsílẹ̀ àwọn èèyàn náà kò sì sí òótọ́ kankan nínú rẹ̀ o. àtẹ̀jáde ọ̀hún sọ pé àwọn èèyàn náà tí wọ́n wà lákàtà ajínigbé kò tí ì gba ìtúsílẹ̀ àrọ àwọn aráàlú o kí wọ́n má ṣe náání ìròyìn èyíkéyìí tó bá sọ pé wọ́n ti gba ìtúsílẹ̀ o àyàfi tí irúfẹ́ ìròyìn bẹ́ẹ̀ bá ti àkàtà àwọn aláṣẹ jáde. alága kanṣu ọ̀hún fi kún un pé àwọn ọlọ́pàá ní ìbáṣepọ̀ pẹ̀lú àwọn agbófinró mi ò tí wọ́n sì ń ṣe takuntakun láti dóòlà àwọn èèyàn náà. ó parí ọ̀rọ̀ rẹ̀ pẹ̀lú àrọwà sí àwọn olùgbé ìlú ọ̀hún àti ìjọba ìbílẹ̀ náà kí wọ́n ṣe sùúrù kí wọ́n sì má fi òfin sí ọwọ́ ara wọn. lẹ́yìn náà ló ṣèlérí pé àwọn ṣiṣẹ́ takuntakun o láti rí i dájú pé àwọn èèyàn òun tí wọ́n wà lákàtà ajínigbé gba òmìnira wọn láìpẹ́. ìròyìn fún ti àkókò yìí kò ní jù báyìí lọ. ẹ má gbàgbé láti máa darapọ̀ mọ́ ìkànnì yìí ẹ máa pín ká o ẹ máa fi èròǹgbà yín sábàlá àríwísí ẹ ṣeun bí ẹ ṣe ń darapọ̀ mọ́ wa. Jígí Alára. bàbá ló gudu èmi ní kí n wá ṣàlàyé fún yín pé àwa ti ń lọ ni èmi àti ìyàwó mi a ti ń lọ òun ni wá ṣàlàyé fún yín. Ó ti jáde o.
ni bàtà bàbá mi ni bàtà bàbá ẹ̀. a retí láti ìjọ ẹ̀. ṣé ti pín ogún bàbá yín. ọ̀rọ̀ pé wọ́n pín ogún bàbá mi kọ́ àní bàtà bàbá mi tó fẹ́ ṣòní Jígí Alára TV ó ti jáde sórí YouTube o. ó ní lọ sọ. ṣe ni gbogbo aláyé. Ètò tó ń lani lọ́yẹ̀ wà ń bẹ̀. Ọdún mọ́ wá ìkànnì Jígí Alára. Ìròyìn lóríṣiríṣi tàbí mọ bó ṣe ń lọ láwùjọ. Ọdún mọ́ wá ìkànnì Jígí Alára. Ìkànnì Jígí Alára. Jígí Alára. Jígí Alára. Jígí Alára. Ìkànnì Jígí Alára 24 bàbá gbogbo.